Let us pray. Our Father, we thank you for bringing us to the Bible study today. And we are praying that our time of fellowship and study together will not be in vain in Jesus' name. And we pray that every Bible study like this will contribute something definite to our knowledge, to our understanding, to our commitment, and to our steadfastness in the Lord in Jesus' name. And we pray that every Bible study like this will We pray that the qualities of the Christian life we see in the passage today will be reflected in every life in Jesus' name. And we pray that you keep us faithful to the very end. Also make us teachers of the word, that we may lead others to the knowledge and the truth of your word as well. In Jesus' name we pray. Today we are returning to the systematic study of the Epistle to the Hebrews. Already we have studied chapters 1 and 2 of the Epistle to the Hebrews. We have already had 7 studies in the Epistle. We have seen the preeminence of Christ. We have also seen the sevenfold presentation of the excellencies of Christ, starting from chapter 1, verse 1 to verse 3. We have seen very clearly that God spoke to people in days gone by through the prophets, but in these days is speaking to us through His Son. And this Son of God has been appointed as the inheritor, as the heir of all things. And He is the creator of the whole universe. He is the brightness of the glory of the Father. He is the express image of the person of the Father. It is that by the power of the word of Christ that all things are upheld. And it is the sacrifice of Jesus that has purged us from all sins. Right now, Jesus Christ is seated on the right hand of majesty on high. After looking at the excellencies of Christ, we also saw the identity and the ministry of the angels. And the purpose of chapter 1 is to show us that Christ is lifted high above the angels, is superior, infinitely superior to the angels. Actually, the scripture is telling us here of the supremacy of Christ and the sufficiency of Christ. And it tells us of the salvation we have in the Lord as well. And then chapter 2 continues by telling us the tragedy of neglecting so great salvation. Then we also learn of the voluntary humiliation of the Lord Jesus Christ.
He made himself of no reputation. He submitted himself to the very death on the cross of Calvary. He did all that so that he can be our substitute, our savior, our sanctifier. All these we have already learnt in chapters 1 and 2. But please remember that the epistle to the Hebrews is talking about the supremacy and the superiority of the Lord Jesus Christ. He's superior to the angels. He's superior to the prophets. He's superior to Moses. He's superior to Aaron. He's superior to Joshua. He's superior to every other person that is mentioned in Scripture. Now chapter 3 is talking about his superiority to Moses in particular. And you will find that chapter 3 talks about Moses, and it talks about the ministry of Moses to the children of Israel in the wilderness. We're not looking at verses 1 to 6. Wherefore, holy brethren, partakers of the heavenly calling, consider the apostle and the high priest of our profession, Jesus Christ. Who was faithful to him that appointed him, as also Moses was faithful in all his house. For this man was counted worthy of more glory than Moses, inasmuch as he that had builded the house has more honor than the house. For every house is builded by some man, but he that built all things is God. And truly Moses verily was faithful in all his house as a servant, for a testimony of those things which were to be spoken after. Moses ni to to si se olooto ninu gbogbo ile re bi iranse fun eri ohun ti a o soro won nigba ikeyin. But Christ has a son over his own house. Whose house are we if we hold fast the confidence and the rejoicing of the hope firm unto the end? Sugbon Christi bi omo lori ile re ile eni ti awa ise. The chapter obviously begins by telling us of the superiority of Christ over Moses. The character and the commission of Moses was remarkable. And the children of Israel, they honored Moses a lot. From the childhood of Moses, God was involved. And when eventually Moses died, it was God that arranged his burial. And as we look at every stage of the life of Moses, it was one miracle after the other. In infancy, he was preserved miraculously. And after he left Egypt and went to the Midian, his life was preserved miraculously. His call was a miracle. Coming back to Pharaoh and appearing before Pharaoh, everything concerning Moses was remarkable and miraculous. Ipe ti Olorun pe iyanu ni
nigba to pada wa si ile Egypt lati doju ko Pharaoh ole ipa pa je iya. When he received his commission from the Lord, that commission had to take him before Pharaoh, before the elders of Israel, before the whole of Israel. In everything Moses was faithful before the Lord. Nigba to gba ipe Olorun, ipe Olorun to gba yi o mu ko doju ko Pharaoh, eleyi lo mu doju ko awon agba Israeli ati gbogbo idile Israeli. Moses je oloto ni gbogbo ile re. You will see over here, as Paul the apostle was writing to the Hebrews, he was writing about Moses and making a comparison with between Moses and Christ. Wa sa kiyesi pe ni bi apostle se nko iwe si awon ara Hebrew, o nse afiwe laarin Moses ati Christi. And he wanted to show that Christ Jesus is superior to Moses in every way. Ilepo kan re to fi nko we na ni pe o fe fi ye won wi pe ni gbogbo ona ni Jesu fi ju Moses lo. You will see that the writer did not refer to any faults of Moses at all. Wa ri pe oluko we yi ko toka si alebu kan ninu aye Moses rara. There are two reasons for that. Idi meji lo si fa eleyi. Number one, he was writing to the Hebrew people that respected Moses a lot. If he was going to convince them that Christ was higher than Moses, if he pointed to the error and the fault of Moses, he loses his congregation because of the respect and the honor they had for him. Therefore, he was concentrating on the positive side, the faithfulness of Moses, and yet he said, even in the greatest of the characteristics of Moses, Christ was still greater. Ni pe ohun kowe yi mo pe awon ju ni ohun kowe si o si mo yi pe awon eniyan yi ola nla o ni won fi fun Mose to ba wa lo toka lebu si Mose ninu ohun ko awon eniyan won yi ti o si fe ki won gbagbo wi pe Jesu ju Mose lo ni gere ti an ba gbo to menu alebu ba Mose awon eniyan yi won ko ni teti lati fe gbo ohun ko ti an ba fe so nipa re nitori be o lati ma toka si ohun to dara nipa igbe aye Mose. Also, if you compare Jesus Christ with Moses in his fault, you can almost prove that anybody can be greater than another person when you are talking of the fault. Therefore, his purpose demanded he will point to the very best and to the goodliest aspect of the aspect of Moses, so that he'll still be able to show that in the best stage of Moses, Christ was still much greater. Nitori ti a ba fe se afiwe laarin eni meji to ba je pe ohun to lodi tabi to buru ninu aye re ni an to ka si a le gba ki a ki a wi pe enikan le sanju enikan lo sugbon to ba je pe ohun rere la menu ba ninu aye enikan ti a si tun fe fi enikan we iru eniyan be pe bi o ti je eni re tabi olooto to yi ninu gbogbo isori ati ijoloto re. Moses was far less than the Lord Jesus Christ. As great as Moses was, Jesus Christ far excelled him. Moses was a man of God, but Christ was God himself. And as God is greater than man, so Christ is greater than Moses. Moses was only a prophet through whom God spoke unto the children of Israel. But Christ himself was truth personified, revealing perfectly the whole mind and will and heart of God unto men. Moses delivered the children of Israel out of Egypt. But Christ is not only delivering us from earthly affliction, he delivers his people from the bondage of sin and eventually takes us to heaven. And then Paul the apostle refers to three aspects of the ministry of Christ. He talks to the person of Christ, and he said in personality, Christ was greater than Moses. O so nipa eni ti se, o wa so nipa pe nipa eni ti se ye o Christ si san ju Moses. In his office, Christ was greater than Moses. Ninu ipo ise ranse re, Christ ga ju Moses lo. In his work,
Christ was greater than Moses. As we look at these six verses of scripture, we're going to concentrate on four points. Number one, exhortation to the holy brethren. Number two, the exaltation of Christ. Number three, the example of Moses. Number four, enduring to the end. Number one, let us look at exhortation to the holy brethren. Let's not look at chapter 3, verse 1. Wherefore, holy brethren, partakers of the heavenly calling. Consider the apostle and high priest of our profession, Christ Jesus. Now you will see the beginning of the sentence. He says, wherefore. He's talking about linking us to what has gone before. He's telling us, I've shown you already that Jesus Christ is the present mouthpiece of the Father unto us human beings. Well, the new covenant, in the old covenant, God was speaking through the prophet. In the new covenant, he's speaking through us to his only son. He said because of that, consider Christ. Then he said also, I've shown you the sevenfold excellencies of Christ. And because of that, consider Christ. He's telling us, I've shown you the excellency of Christ and the superiority of Christ over the angels. Wherefore, because of that, consider Christ. He's telling us he came from heaven and he brought us so great salvation, and we will be lost if we don't have that salvation. He said, because of that major reason, consider Christ. He tells us that he became man, that holy God became man, and he lived a sinless life here on earth, and he tasted death for every man. That's chapter 2, verse 9. He said, because of that, wherefore, consider Christ. Then he tells us in verse 17 of chapter 2, he had become the high priest, a merciful high priest indeed, who is linking us to God. Because of that, wherefore, consider Christ. Then he tells us the kind of congregation he's addressing, the kind of people he's telling to consider Christ. Wherefore, holy brethren. You see, there are people that will tell you that the epistle to the Hebrews was written to people that were not born again. But here we are told they are written to brethren, not even just ordinary brethren, they are written to holy brethren. And when he talks about brethren, he tells us who the brethren are. In chapter 2 of Hebrews, verse 11, for both he that sanctified and they who are sanctified are all of one, for which cause he is not ashamed to call them brethren. Nitori ati eniti nso ni di mimo
ati awon ti an so di mimo lati odo enikan soso ni gbogbo won nitori eyi ko se tiju lati pe won ni arakunrin. You will see then he was referring to these people as brethren because they are saved, because they are separated from the world, because they are sanctified, because they are made holy. O ri pe o n toka si awon eyan gege bi ara nitori pe won ti ni igbala. Nitori pe ati ya won kuro ninu aye nitori pe ati so won di mimo. Chapter 2 verse 12. Ori keje ese ikejila. Saying, I will declare thy name unto my brethren. In the midst of the church will I sing praise unto thee. Wi pe emi o soro oruko re fun awon ara mi. Ni arin ijo le emi o korin yin re. He's talking about members of the church of God. O so nipa awon omo ijo Olorun. The ecclesia, the people that are called out of the world. Awon iran ti a ya soto ti a pe jade ninu aye. He's talking about the people that do not belong to the world, they belong to Christ, they are referred to as my brethren. O so nipa awon ti won ki se ti aye mo, awon ti won je ti Kristi o wa pe won ni ara mi. In verse 13 again, I will put my trust in him. Again, behold, I and the children which God has given me. Ese iketala ati pelu emi o gbeke mi le ati pelu kiyesi emi ati awon omo ti Olorun fi fun mi. These are the children of God, the people that have become children by grace, the people that have become the children of God by the cleansing of the blood of the Lamb, and Jesus is accepting them and possessing them and is saying, I and the children which God has given me. Awon eniyan won yi ni won ti di omo Olorun, awon ti a ti gbala nipa ori ofe, awon ti a ti we mo kuro ninu ese won. Ti Jesu ti wa tewo gba won ti o so won di ara o wa so yi pe emi ati awon omo ti Olorun fi fun mi. These are the ones that he refers to in chapter 3 verse 1 and it says, wherefore holy brethren. Awon wonyi ni a wa n toka si ni ori keta ese ikini pe nitori na eyin ara mimo. In 1 Thessalonians chapter 5 verse 27. Ninu Thessalonica kini ori karun ese iketa. 1 Thessalonians 5:27. Thessalonica kini ori karun ese iketa. I charge you by the word, by the Lord, that this epistle be read unto all the holy brethren. Mo fi Oluwa mo yin bura pe ki a ka iwe yi fun gbogbo awon ara mimo. Can you see there is referring to the brethren? They are not sinful brethren, they are not just relatives in the flesh, they are not just children of Israel, they are the people that have been brought to the Lord and they are made holy by the cleansing of the blood of the Lamb. Ori bayi to n toka si awon ara. Won ki se awon ara ti ndese, won ki se ara to kan je pe nipa ibi tabi nipa ibatan, won ki se ara to kan je pe gbogbo won kan je omo Israeli nikan sugbon won je ara mimo. They are holy because of transformed character. Won ti je mimo nitori iwa won ta sodo to. If any man is in Christ, a new creature, all things have passed away, all things have become new. Bi enikeni ba wa ninu Kristi, o di eda titun, ohun atijo ti koja lo, kiyesi ohun gbogbo di otun. Then he tells us they are partakers of the heavenly calling. O wa so fun wa bakan na pe won je alabapin ipe orun. Now can you notice that word here, partaker? Ori gbolohun ti a pe ni alabapin. Partaker of something coming from heaven. Alabapin ohun to nti orun so kale wa. That means that these are not just earthly people. These are not people that are just having earthly inheritance, earthly privilege. They are the people that have a calling coming from heaven. Awon wonyi ki kan se pe ogun taye yi tabi to ntinu aye jade nikan ni won du tabi ti won ni sugbon won ni pe ninu nkan to nti orun so kale wa. When it says partakers, nigba to so pe alaba, we need to look at that word partaker in connection with the life of the believer. Awa fe wo gbolohun alaba pin yi ni ibasepo pelu igbe aye onigba. I want you to look at chapter 6 and verse 4. Mo fe ki o wo ori kefa ese ikerin. Chapter 6 of Hebrews verse 4. Eberu ori kefa ese ikerin. I'm reading from the middle of the first line for a purpose. Afeka idaji arin ila kokoyi fun ikan pataki. Those who were once enlightened.
Then he said, and have tasted of the heavenly gift. And were made partakers of the Holy Ghost. Can you see here, he's telling us that these people are partakers of the heavenly calling. They are partakers of the Holy Ghost. They have tasted of the heavenly gift. He's talking about believers. In 2 Peter chapter 1. 2 Peter chapter 1 verse 4. Whereby are given unto us exceeding great and precious promises, that by these we might be partakers of the divine nature. Nipa yi ti o ti fi awon ileri re ti o tobi pupo ti o si se yebiye fun wa pe nipa iwon yi ni ki eyin ki o le di alabapin ninu iwa Olorun. Can you see the thing, the quality and the characteristic of the believer? Ori igbe aye ati wa si awon nigbagbo. Number 1 is referred to as holy brethren. Akoko ni pe atoka won si mimo ara mimo. Number 2 is a partaker of the heavenly calling. Ekeji ni pe alabapin ninu ipe Orun. Your calling to the kingdom is coming from heaven. Ipe ta pe o wa si ni ijoba Olorun atorun lo ti wa. It may come through a believer. It may come through the soul winner, it may come through the pastor, it may come through an evangelist, but it is coming from heaven. And you are a partaker of the heavenly calling. Not only that, you are a partaker of the Holy Ghost, you have tasted of the good word of the Lord. And you are a partaker of the divine nature. Now we come back to Hebrews chapter 3 verse 1. He is giving an exhortation. He's telling the people to do something. I want you to look at chapter 3 verse 1 now, Hebrews. It says, wherefore holy brethren, wherefore you believers, wherefore you children of God, partakers of the heavenly calling, those who have had a call of God from heaven, those who have responded and yielded their lives to that call, those who have become partakers of the divine nature, those who have become new people, new creatures, those who have become partakers of the Holy Ghost. Here is the exhortation from the Lord unto you. Consider the apostle and the high priest of our profession, Christ Jesus. It tells us to consider the Lord Jesus Christ. That once you have come to the kingdom of God, every time and every moment you must be considering the Lord Jesus Christ. When you are happy, consider Christ. When you are prospered, consider Christ. When there is a promotion, consider Christ. When there is a privilege in your way, consider Christ. Yet when there is trial, consider Christ. When there is temptation from the devil, consider Christ. When things are tough and hard, consider Christ. When it appears that your strength is almost failing you, consider Christ. He's saying, holy brethren, consider Christ. When there is a temptation to elevate the angels above Christ, consider Christ. When there is a temptation to run after the prophets and leave Christ alone, consider Christ is greater than the prophets. When there is a temptation to hold on to Moses, hold
coming on to the new covenant, consider Christ. Nígbà tí ìdánwò bá dé láti di Mose mú tàbí di Májẹ̀mú láíláí mú gba ti Kristi rò. He's telling us that in all circumstances and all situations, what we need to do, the exhortation coming from the Lord to us, is to consider Christ. Ó wá sọ fún wa pé ní gbogbo àyídáyidà, ohunkóhun tó wù ká dojúkọ nínú ayé, ìmọ̀ràn tàbí ọ̀rọ̀ ìyànjú tó ń tàn wá wá ni pé kí a gba ti Kristi rò. That's what consider. Ọ̀rọ̀ tí a túmọ̀ sí ró yìí means to diligently and thoroughly think about Christ. Ó túmọ̀ sí pé kí o ronú jinlẹ̀ gidigidi nípa Kristi. So that you can arrive at a full knowledge about the law. Kí o bá lè dé ojú ìmọ̀ Kristi kíkún. It means to thoroughly ponder on the dignity, on the excellency, on the authority of Christ. Ó túmọ̀ sí pé kí o ronú jinlẹ̀ gidigidi lórí ipò gíga. Actually, our failure to consider Christ, our failure to meditate on who he is and on what he has done is the reason for our lukewarmness and on our faithlessness. Daju daju kikuna wa lati ronu abi kikuna wa lati sasaru lori iru eni ti Kristi se ati ohun ti o ti se lati fa wa lati gba wahala ohun lo fa kogo na ko tutu ti a je. Why do we love him so feebly? Kilode ti ife wa si se kere? Why do we trust him so imperfectly? Kilode ti a o se gbekele dara dara? It is because we do not sufficiently consider Christ, the apostle and the high priest of our profession, Jesus Christ. Ohun to so ko fa re na ni pe a o fi tinu tinu ki a ronu jinle nipa ti aposteli atolori alufa ijewo wa Jesu Kristi. If we're going to be very strong in the Lord, ti a ba fe di alagbara ninu Oluwa, if we're going to remain faithful to the Lord, ti a ba fe di olooto si Olorun, if we're going to be consistent in our work with the Lord, ti a ba fe duro sinsin ninu ibarin wa pelu Oluwa, we must consider Christ. A gbodo gba ti Kristi ro. Meditate very often every day on who Christ is and on what he has done. Ti a ma sasaro nigba kugba lori eni ti Kristi se ati ohun to je ati ohun to ti se. It means that in all circumstances of life, we fix our eyes on him, on Jesus Christ, the apostle and the high priest of our profession. Eyi wa tumo si pe ninu gbogbo ayidayida to le de ba wa ninu aye ka te oju wa mo Kristi ti se alufa ati aposteli wa. Hebrews chapter 12 from verse 2. Eberu ori kejila ese keji. Hebrews chapter 12 verse 2. Eberu ori kejila ese keji. Looking unto Jesus, the author and the finisher of our faith. Ki a ma wo Jesu olupilese ati alasepe igbagbo wa. When things are good, looking unto Jesus. Nigba ti ohun gbogbo ba dara, ma wo Jesu. When things are bad, looking unto Jesus. Nigba ti ohun gbogbo ba buru, ma wo Jesu. When you are healthy, looking unto Jesus. Nigbati ara re ba le koko ma wo Jesus. When you are sick, looking unto Jesus. Nigbati ara ba yoju ma wo Jesus. In whatever condition you may find yourself, looking unto Jesus. Ninu ayidayida ti o ba ba ara re sa ma wo Jesus. When men are praising you, looking unto Jesus. Nigbati awon eyan ba yin o ma wo Jesus. When men are persecuting you, looking unto Jesus. Nigbati awon eyan ba se nu ni bi ni si o ma wo Jesus. Looking unto Jesus, the author and the finisher of our faith. Ma wo Jesu olupilese ati alasepe igbagbo wa. Who for the joy that was set before him endured the cross, despising the shame, and sat down at the right hand of the throne of God. Eni nitori ayo ti a gbe ka iwaju re ti o farada agbelebu laika etiju si ti o joko le owo otun ife Olorun. In verse 3, for consider him. Ni ese keta saro ti consider him. Roti eni ti good that endured such contradiction of sinners against himself, lest ye be wearied and faint in your mind. Eni ti o farada iru isoro odi yi lati odo awon elese si ara won. Why are we weary? Oh, because we fail to consider Christ. Why are we fainting? Why are we tired? Why are we growing less in our consecration and commitment? Because we're looking away from Christ and we're looking at another thing. Looking unto Jesus, consider him.
If you look at 2 Timothy chapter 2, 2 Timothy chapter 2, verses 7 and 8, consider what I say, and the Lord give thee understanding in all things. Verse 8, remember that Jesus Christ of the seed of David was raised from the dead according to my gospel. You see, in this chapter, the apostle had been talking about the believer and about the minister of the gospel in particular. He likens ministers and believers to soldiers in verse 3. And then he tells us, as a soldier, sometimes you can feel tired and feel weary, but then consider what I say, remember Christ. O wa so pe gege bi omo ogun igbalede ti ka re le mu o nigba ti o ba da bi pe are re mu o gba ohun ti mo nso ro ma ro ti Jesus. In verse 5, he was talking about the athlete. Ni ese ikarun o so nipa awon ti nsa ere eje. The one that will be running. Eni to nsa ere eje. Then he tells you, you can become weary and tired and exhausted as you are running the race. O le so wi o so wi pe are le mu e ko da bi eni pe okun re ti tan. Then immediately he says, remember, consider what I say, remember Christ. In verse 6, he talks about you as a farmer, wanting to bring fruit unto God. And the farmer, the work of the farmer is for sweating, sometimes for tiredness. He says, in the tiredness, in the weariness, in the fainting of your life as a farmer producing fruit unto God, in that period of hardness, consider what I say, remember Christ. O wa so pe gege bi agbe nigba ti ka re ba de to dabi eni pe okun re ti tan gege bi agbe gba ohun ti emi nso ro. If we are going to be strong in our Christian lives, we must be remembering Christ and considering Christ all the time. Fix your eyes on Christ. Take your eyes away from every other person, every other thing around you. Why are we to so consider Christ? That leads us to point to the exaltation of Christ. He now tells us about Christ. I'm reading from chapter 3 of Hebrews, verse 1 again. Wherefore, holy brethren, partakers of the heavenly calling, consider the apostle and high priest of our profession, Christ Jesus, who was faithful to him that appointed him, as also Moses was in all his house. For this man, referring to Christ, was counted worthy of more glory than Moses, inasmuch as he that has builded the house has more honor than the house. Nitori aka okunrin yi o so nipa Christi aka okunrin yi ni yiye si ola ju Mose lo nitori bi eni ti o ko ile ti li ola ju ile lo. Every house is builded by some man, and he that buildeth all things is God. Lati owo eniyan kan le asa ti ko olukuluku ile. Those verses are talking about Christ. He has just told us to consider Christ. And he's showing us now the high level, the high stature, the high position into which Christ has been exalted. And then he tells us in verse 1, he calls him apostle with capital A. Ni ese ikini o pe ni apostle
Then he calls him high priest of our profession. Then in verse 2, he says he was faithful to the Father who appointed him. Then in verse 3, he tells us this Jesus Christ, he has more glory than Moses. Then in verse 3, he gives us an illustration. He says, as the architect and the builder are greater than the house that they design and build, even so my Christ is greater than Moses. He's referring to Moses and the house of Israel, and then he says he refers to them as a house, household, or family, or temple of God. He says there is somebody that built them, and he's referring to Christ. Moses ati dile Israeli gege bi ebi kan tabi dile tabi agbo ile. He now goes further in verse 4. Every house is builded by somebody, by some man. And actually he's been talking about Christ as a builder of all things. Now he calls him God in verse 4. He that builded all things is God. He starts by telling us his apostle, then his high priest, then his faithful, then he built a house. In fact, he tells us he's God. Let us look at these titles of exaltation of the Lord Jesus Christ. Referring to the apostle, apostolos in Greek, it means the sent one. That is somebody that has been sent like an ambassador with the authority and the power of the one, the president of the country that is coming from, and all the law and the policy of the country is coming from. And Jesus always referred to himself as the one sent by the Father with the authority of heaven, with the authority of the Father, and he did the work of him that sent him. Let me quickly show you. Many times in the New Testament that the apostolic ministry of Jesus Christ is referred to. Remember, apostle means him that is sent, the sent one. In John chapter 3 verse 34, for he whom the Father, whom God has sent, speaketh the words of God, referring to himself. God sent him, apostle. Chapter 5, verse 36. But I have greater witness than that of John, for the words which the Father has given me to finish, the same works that I do, they bear witness of me that the Father has sent me. Ṣùgbọ́n èmi ní ẹ̀rí tí ó pọ̀ ju ti Jọ́hánù lọ, nítorí iṣẹ́ tí Bàbá ti fi fún mi láti ṣe parí.
ise na papa ti emi nse ninjeri mi pe baba li o ran mi. Remember, the apostle is the sent one. The Father has sent me. Rati pe apostle ni eni ti a ran so baba ni o ran mi. Chapter 6 and verse 29. Ori kefa ese ikokande ni ogbon. Jesus answered and said unto them, this is the work of God, that ye believe on him whom he has sent. Jesu down o si fun wa pe eyi ni si Olorun pe ki eyin ki o gba eni ti o ran gbo. Chapter 7 verse 29. Ori keje ese ikokande ni ogbon. But I know him, for I am from him, and he has sent me. Sugbon emi mo nitori pe lodo re ni mo ti wa, ohun li o si ran mi. Chapter 8 verse 42. Ori kejo ese ikejile ni ogbon. Jesus said unto them, if God were your father, ye would love me, for I proceeded forth and came from God. Neither came I of myself, but he sent me. Ese ikejile ni ogoji. Jesu wi fun wa pe iba se pe Olorun ni baba yin, eyin iba feran mi, nitori ti emi ti odo Olorun jade mo si wa, be le emi ko si wa fun ara mi, sugbon ohun li o ran mi. Chapter 11 verse 42. Ori kokanla ese ikejile ni ogoji. And I knew that thou hearest me always, but because of the people which stand by, I said it, that they may believe that thou hast sent me. Emi si ti mo pe iwa ma gbo ti emi nigba gbogbo, sugbon nitori ijo eniyan ti o duro yi ni mo se wi ki won ki o le gbagbo pe iwo li o ran mi. Do you see that Jesus was the sent one? O wa ti ri gbangba bayi pe Jesus le ni ti a ran. That's why he is referred to as the apostle, the ambassador, the sent one, the one that came from the Father unto us. Idi ni ti a bi toka si gege bi aposteli iko eni ti a ran lati odo baba eni ti a ran. That means that the general function of Jesus Christ is to make the will of the Father, the word of the Father, known unto us, and then our duty is to hear him. Ele lo wa fi han gbangba pe ojuse Christi tabi ise ti Christi lati muse oni lati fi okan baba re han wa, ojuse si ti wa oni lati gbo. Come back to Hebrews chapter 3 verse 1. Pada si Eberu ori keta ese ikini. Wherefore, holy brethren, partakers of the heavenly calling, consider the apostle and the high priest of our profession. Nitori na eyin ara mimo alabapin ipe orun e gba ti aposteli ati olori alufa ijewo wa ro. Here Jesus Christ is referred to as the high priest. Ni ile atun wa toka si Jesu Kristi gege bi olori alufa. If you pick up that word priest, the Latin word for the word priest means a bridge builder. Nigba ti a ba mo gbolohun olori alufa ninu ede Latin, ohun to tumo si ni pe en to nko afara. We were separated from God. Ati yawa nipa Olorun. Jesus Christ that became the bridge as well as a bridge builder between man and God. Jesu nisisiyi o wa ti di afara. Yato si afara eni ti o nko afara lati mu wa pada sodo Olorun. And it is through him alone we can go to the Father, walk over that bridge and get to the Father. Nipase re nikan soso ni a wa fi le dodo baba, karin lori afara na ki a si dodo baba. Without that bridge we are separated from God. Lai si afara yi yapala wa lodo Olorun. There is a great gulf between sinful man and the thrice holy God. Alafo nla ogun nla lo nbe laarin eniyan to je elese ati Olorun to je omi mo. But now he is the high priest. If you look at Hebrews chapter 2 verse 17, wherefore in all things it behooved him to be made like unto his brethren, that he might be a merciful and faithful high priest in all things pertaining to God, to make reconciliation for the sins of the people. Ati olooto olori alufa ninu ohun ti se ti Olorun ki o le se etutu fun ese awon eniyan. Can you see the two functions of the Lord Jesus Christ? So ti roju se meji ti Jesu ni se ni. As the apostle, as the sent one, he comes from God to us, preaching to us. Gege bi aposteli eni ti a ran o ti odo Olorun so kale wa o wa wasu fun wa. And as the high priest, he goes from us unto God,
pleading for us. Gẹ́gẹ́ bí olórí àlùfáà, ó ti ọ̀dọ̀ wa kúrò lọ sọ́dọ̀ Ọlọ́run láti máa bẹ̀bẹ̀ fún wa. He preaches to us from God. He pleads for us unto God before God. Ó wàásù fún wa láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ó tún wá ń bẹ̀bẹ̀ fún wa níwájú Ọlọ́run. He brings the will of the Lord to us. He brings our desire to get saved unto God. Ó mú ìfẹ́ Ọlọ́run tọ̀ wá wá. Àníyàn tiwa náà láti dẹni ìgbàlà. Ó mú tọ Ọlọ́run lọ. And so you will see that those two ministries of Jesus Christ are joined together and he is exalted. Remember, we're talking about the superiority of Christ over Moses. Moses was a saint one. The Father God in heaven sent him unto the children of Israel. Therefore, he was a prophet of God. And he had an area of apostleship bringing the will of God, the law of God, unto men. Bákan náà wà ní ojúṣe ti apostolic nípa mímú ìfẹ́ àwọn ènìyàn tó Ọlọ́run lọ. But the children of Israel knew this. Ṣùgbọ́n àwọn ọmọ Israel mọ èyí. That although he fulfilled the role of bringing the word of God unto them, he was never the high priest. Aaron, a separate person, was a high priest. Àwọn ọmọ Israel mọ èyí gbangba wípé bí ó tilẹ̀ jẹ́ pé ó mú ìfẹ́ Ọlọ́run di mímọ̀ fún wọn, ṣùgbọ́n Mose yìí kì í ṣe olórí àlùfáà, a yan Aaron gẹ́gẹ́ bí olórí àlùfáà. And therefore, Jesus is greater than Moses because Jesus combined both. He could not combine both, but Jesus was both the saint one and the high priest that brings our request and our supplication back unto the Lord. Nítorí náà, Jésù wá galọ́lá ju Mose lọ, torí pé Mose kò lè pa ojúṣe méjèèjì papọ̀. Ṣùgbọ́n Jésù ó pa ojúṣe méjèèjì papọ̀, ó mú ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wá wá. Àwọn ẹ̀bẹ̀ àti àníyàn kan wá, ó mú tọ Ọlọ́run lọ. Then let us look at chapter 3 verse 2. Ẹ jẹ́ kí a wo orí kẹtẹsẹ̀ ìkejì. Who was faithful to him that appointed him? Ẹni tí ó ṣe olóòótọ́ sí ẹni tí ó yàn. That is, Jesus Christ was faithful to the Father. Ìyẹn ni pé Jésù Kristì jẹ́ olóòótọ́ sí Bàbá. What's the mark of being faithful? Kí ni àmì pé ènìyàn jẹ́ olóòótọ́? Doing everything as the Father wanted him to do it. Kó máa ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí Bàbá ti fẹ́ kó ṣe. I want you to look at John again, chapter 6. Mo fẹ́ kó tún wo Jòhánù lẹ́ẹ̀kan sí ní orí kẹfà. John chapter 6 verse 38. Jòhánù orí kẹfà ẹsẹ̀ ìkejìdí ní ogójì. For I came down from heaven not to do my own will but the will of him that sent me. Nítorí èmi sọ̀kalẹ̀ láti ọ̀run wá, kì í ṣe láti ṣe ìfẹ́ tí èmi ti kára mi, bí kò ṣe ìfẹ́ ni tí ó rán mi. He was faithful to the one that sent him. He said, I came to do the will of him that sent me. Ó jẹ́ olóòótọ́ sí ẹni tí ó ran, nítorí ó wípé èmi wá láti ṣe ìfẹ́ ẹni tí ó ran mi. In John chapter 8 and verse 29. Jòhánù orí kẹjọ ẹsẹ̀ ìkọkàndínní ọgbọ̀n. For he that sent me is with me. The Father has not let me alone, for I do always those things that please him. Ẹni tí ó ran mi sì ń bẹ pẹ̀lú mi, kò jọ̀wọ́ èmi nìkan sí. Nítorí tí èmi ń ṣe ohun tí ó wù ú nígbà gbogbo. That's the faithfulness of the Lord Jesus Christ. Eléyìí ni ìjólóòtọ́ Jésù Kristì. He was faithful to him, that is the Father that had appointed him, that sent him. Ó jẹ́ olóòótọ́ sí ẹni náà, àní Bàbá ẹni tí ó yàn. Then it says, as Moses was faithful in all his house. Ó wá sọ pé bí Mose ṣe jẹ́ olóòótọ́ ní gbogbo inú ilé rẹ̀. Hebrews chapter 3 verse 3. Hebrews orí kẹta ẹsẹ̀ ìkẹta. For this man was counted more worthy of more glory than Moses. Nítorí aka ọkùnrin yìí ní yíyẹ sí ògojú Mose lọ. Well, you know that Moses had his faults. Ó mọ̀ dájú pé Mose ní àwọn àléébù rẹ̀. But Jesus had no fault. Ṣùgbọ́n Jésù kò ní àléébù kankan. You see, at the beginning, you will see that Moses was saying, "Oh Lord, I cannot do it." Wà á rí pé ní ìbẹ̀rẹ̀ sí ìránṣẹ́ Mose, ó sọ fún Ọlọ́run pé òun ò lè ṣe. Until God became angry with him. Títí inú Ọlọ́run fi bí. And eventually agreed to go. Tí ó fi wá gbà láti wá lọ. And you will see that there were times that Moses went before the Lord. Wà á sì rí pé ọ̀pọ̀ ìgbà ni Mose tọ Ọlọ́run lọ. And he said, "Oh Lord, have I given back to all these people?" Ó ń fapá jánu pé Ọlọ́run sẹ́mi ni mo wá bí gbogbo àwọn wọ̀nyí. Where will I find something for them to eat? Níbo ni wọ́n ti rí oúnjẹ fún wọn láti jẹ? But you will find in the case of Jesus Christ. Wà á wá rí nípa ti Jésù Kristì. In his faithfulness to the Lord. Nínú ìjólóòtọ́ rẹ̀ sí Olúwa. He was committed completely unto the Lord. Pátápátá ló fi ara rẹ̀ jì fún Olúwa. At the beginning, in the middle,
middle at the end. Níbẹ̀rẹ̀ láàrin àtòpin réje rẹ̀. Let's look at that faithfulness of the Lord. Ẹ jẹ́ kí a wo ìjólótọ́ Olúwa. That commitment of the Lord Jesus Christ. Ìfaraẹnijìn Jésù Olúwa. It will show you that Jesus Christ had more glory than that of Moses. Èyí ni yóò fi hàn pé Jésù Olúwa ó ní ògo ńlá ju ti Mose lọ. Let us look at the beginning. Ẹ jẹ́ kí a wo ìbẹ̀rẹ̀ rẹ̀. In Luke chapter 2 and verse 49. Nínú Luke orí kejì ẹsẹ̀ ìkọkàndínláàádọ́ta. Luke chapter 2 verse 49. Luke orí kejì ẹsẹ̀ ìkọkàndínláàádọ́ta. And he said unto them, how is it that ye sought me? Wist ye not that I must be about my father's business? That was in infancy, that was in childhood. Ó sì dáhùn wí fún wọn pé èsè tí ẹ̀yin fi ń wá mi kiri ẹ̀yin kò mọ̀ pé èmi kò lè ṣàì má wà níbi iṣẹ́ bàbá mi ó ń ṣe léyìn nígbà tó wà léwe. Faithfulness, commitment. Ìjólóòótọ́ ìfaraẹnijìn. Absolute surrender. Ìjọ̀wọ́ ara ẹni pátápátá. Yieldedness to the Father's will. Jíjọ̀wọ́ ara ẹni fífẹ́ bàbá. Knowing that I'm here for only one purpose. Mímọ̀ pé fún ìlépa kan ni mo wà láyé fún. I must be about my father's business. Mo gbọ́dọ̀ wà lẹ́nu iṣẹ́ bàbá mi. He was young at that time. Ọ̀dọ́ ni nígbà náà. Let's look at him at in the middle of his ministry. Ẹ jẹ́ kí a wò ó láàrin iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. In John chapter 9 and verse 4. Nínú Jọ̀hánù orí kẹsàn-án ẹsẹ̀ ìkẹrin. John chapter 9 verse 4. Jọ̀hánù orí kẹsàn-án ẹsẹ̀ ìkẹrin. I must warn the works of him that sent me while it is day. The night cometh when no man can work. Èmi kò lè ṣe aláìṣeṣẹ́ ẹni tí ó ń rán mi nígbà tí ń ṣe ọ̀sán. Òru ń bọ̀ wá nígbà tí ẹnìkan kì yóò lè ṣe iṣẹ́. At the beginning I must be about my father's business. Níbẹ̀rẹ̀ mo gbọ́dọ̀ wà níbi iṣẹ́ bàbá mi. In the middle he says I must want the work of him that sent me while it is day. Ní àárín rẹ̀ ó sọ pé èmi kò lè ṣe aláìṣeṣẹ́ ẹni tí ó rán mi nígbà tí ń ṣe ọ̀sán. At the end of his ministry. Ó pe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. He says nevertheless not as I will but as thou wilt. Ó ní ṣùgbọ́n kì í ṣe bí ohun tí èmi ń fẹ́ bí kò ṣe ìfẹ́ tìrẹ́ ní kí ó ṣe. From the beginning to the middle to the end, only the will of the Father, only the will of the one that has sent him. Wà á rí pé láti ìbẹ̀rẹ̀ títí dé àárín àti títí dé òpin ìfẹ́ bàbá tó ràn ló ń ṣe. No wonder he was greater than Moses. Abájọ tó fi ga lọ́la ju Mose lọ. Accounted of more glory than Moses. Tàbí tí a fi ògo ńlá fún ju ti Mose lọ. And then now we are talking about Jesus Christ. Hebrews chapter 3 verse 4. Inasmuch as he that builded the house has more honor than the house. Ní báyìí a wá sọ nípa Jésù Kristì ní orí kẹta ẹsẹ̀ kẹrin pé láti gẹ́gẹ́ bí ẹni tí ó ń kọ́ ilé ṣe ní ọlájú ilé lọ. He is presented as the one that created everything. A tọ́ka sí gẹ́gẹ́ bí ẹni tó ṣẹ̀dá ohun gbogbo. As the one that has built the house. Gẹ́gẹ́ bí ẹni tí ó kọ́ ilé. You remember, upon this rock I build my church. He is the builder. Rántí ó sọ gbólóyìn pé lórí àpáta yìí ni èmi ó kọ́ ìjọ mi lé ẹni tó ń kọ́ ni tó ń kọ́ lé. In John chapter 1 verse 3. Nínú Jọ̀hánù orí kìíní ẹsẹ̀ ìkẹta. All things were made by him, without him was not anything made that was made. Nípasẹ̀ rẹ̀ lè dá ohun gbogbo lẹ́yìn rẹ̀ a kò dá ohun kan nínú ohun tí a dá. In Colossians chapter 1 verse 16. Nínú Kólósè orí kìíní ẹsẹ̀ ìkẹrìndínlógún. He's still talking about Jesus Christ. Jésù Kristì náà ló ń sọ nípa rẹ̀ níbẹ̀. And he says, for by him were all things created that are in heaven and that are in the earth, visible and invisible, whether they be thrones or dominion or principalities or powers. All things were created by him and for him. Nítorí nínú rẹ̀ lé a ti dá ohun gbogbo ohun tí ń bẹ lọ́run àti ohun tí ń bẹ lé ayé èyí tí a rí àti èyí tí a kò rí wọn ìbá ṣe ìtẹ́ tàbí oyè tàbí ìjọba tàbí ọlá nípasẹ̀ rẹ̀ lé a ti dá ohun gbogbo àti fún. That's why now Hebrews chapter 3 verse 4 calls him God. Nítorí ìdí èyí ni Hebrew orí kẹta ẹsẹ̀ ìkẹrin ṣe wá pè ní Ọlọ́run. He's re-emphasizing the fact that Jesus Christ is God. Ó tún tẹnumọ́ dandan gbangba pé Ọlọ́run ni Kristi. He had already told us in chapter 1 of Hebrews. Ó ti sọ fún wa ní orí kìíní Hebrew. No doubt about it. Pé kò sí àríyànjiyàn nípa rẹ̀. That Jesus is God. Pé Ọlọ́run ni Jésù. He told us he is the express image of his person. Ó sọ pé òun ni àwòrán òun tìkára rẹ̀. Then in chapter 1 verse 8. Ní orí kìíní ẹsẹ̀ ìkẹjọ. Unto the Son he says, thy throne, O God, is forever and ever. Ṣùgbọ́n ní ti ọmọ lé ó wí pé ìtẹ́ rẹ Ọlọ́run láé àti láéláé ni. And now in chapter 3 verse 4 he tells us this Jesus Christ
Christ, who has built the house, who has built all things, is God. O wa so fun wa ni ori ketese kerin bayi pe Jesus Christ eni ti o ti ko ile na ti o si ti ko ngogo Olorun ni se. But now it challenges us with the example of Moses. Sugbon o wa pe wa nija pelu apere igbe aye Moses. Oh, he says, you might say, well, because Jesus is God, he did everything that he did. So wi pe o le mo toka wi pe nitori pe Jesus je Olorun lo fi se gogo nto se. He was faithful after all, is God. And you are wondering, can I be faithful? Can you be faithful? And then he reminds us that Moses is a man like you and like me. And he too, he was faithful. That brings us to point number three, the example of Moses. And Hebrews chapter 3, the latter part of verse 2. Ni Eberu ori keta ila to gbeyin ese ikeji. As also Moses was faithful in all his house. Bi Moses ti se ninu gbogbo ile re. Verse 5. And Moses verily was faithful in all his house as a servant for a testimony of those things which were to be spoken of after. We're talking about the faithfulness of Moses. Please do not forget the consecration of Moses. You see, there are people that will be hammering on just one thing, that Moses at a particular time he struck the rock two times before his conversion, before his fully knowing the Lord. He even killed an Egyptian. While he was in exile and he didn't know that he'll come back, he will still fulfill the ministry God called him to. He even married over there in exile and he had children, and the children, the boys, were not circumcised. But God forgave him all that and overlooked all that, and God now in this New Testament passage, he raises up, he lifts up only one thing: he was faithful in all his house. The chance came for him to become a king in a Pharaoh's family. Because he had been adopted into the family, he rejected that. He was willing to suffer faithfulness in consecration. The chance was there to live in convenience and luxury. He said, no, I will rather suffer affliction with the people of God, faithfulness and self-denial. O ni anfani lati ma gbafe ati lati ma jado pelu awon ara Egipti, sugbon o pa eleyi ti segbe kan o lo mura te lati ba awon eniyan Olorun jiya eleyi je ijolo to ni ijo. God sent him to Pharaoh, a tyrant who could have killed him, who could do havoc to his life. He went to Pharaoh and declared the word of God without diminishing from the word of God, without adding to the word of God, faithfulness and affliction. Olorun ran si Pharaoh to si je pe olubi eniyan ni to je pe to ba mu o le pa patapata sugbon ko beru o lo je ise ti Olorun fi fun gbogbo oro ti Olorun ni ko so o so life epo boyo ejolo to ni ise so. He put his neck to the yoke and he wanted to deliver the children of Israel out of the house of bondage, and then he led them out of Egypt. Faithfulness in the commission God gave unto him. O ti orun ara re bo ajaga lati fa awon omo Israeli jade kuro ni inu ajaga Egypt ti won wa o si mu won kuro ni Egypt eleyi ti se ami ijolo to ninu ipe re. There was a time God wanted to destroy the children of Israel, and God said, let me alone, let me destroy them, I will make you a greater nation. I said, oh no God, let these people remain your people, forgive them. If you are not going to forgive them, he said another time, take my name away from the book that you have written. He was faithful in his care for the people of God. Igba kan de ti Olorun pinu pe jowo mi je kin pa gbogbo idile Israeli ro patapata
emi o si so ewo di orilede nla mo se ni rara o ma se pa won run igba kan ti le wa ti o so fun olorun pe to ba je ko ni dariji won pa mi re kuro nu iwe re ti o ti ko eleji ami ijo looto ninu itkanu re fun awon eniyan. God gave him all the word from Genesis, then Exodus, then Leviticus, then Numbers, then Deuteronomy. In all his busy schedule, he sat down and he wrote everything as a foundation of the revelation of the mind and the word and the will of God, not only unto Israel, unto humanity, faithfulness in service. Olorun fun ni ojuse lati se akosile iwe Genesis, Exodus, Leviticus, Numeri ati Deuteronomy. Ninu bi ise se po lowo re to o je olooto lati joko lati ko oro isile ki se fun idile Israel nikan sugbon fun iran gbogbo aye ijo olooto ninu ise se. Before eventually left, he trained Joshua and Caleb and others, handed over the baton to them before he left, faithfulness in leadership. Ko to di pe o tun wa fi pari reje re o to Joshua ati Caleb ati awon miran to je pe won tesi waju ninu ise na eleemi ijo looto ninu inu ajeja dari. What a challenge, what an example between you for you and for me. Iru ipenija wo ni a fi lele fun iwo ati emi yi. That Moses was faithful in all his house. Pe Moses je olooto ni gbogbo ile re. When God showed him the pattern of the temple, the tabernacle he was to build, and the Lord said, make sure, see that you build everything according to the pattern I showed you on the mountain. He came back, he did everything exactly like that pattern, faithfulness in following the pattern. Nigba ti Olorun fun ni apere bi yo se ko ago nigba ti Olorun fun ni gbogbo apere yi Olorun si wa so fun pe o lati tele gbogbo apere ti a bi fun lati oke wa Moses si tele gbogbo apere yi ni kiko ago eleni jija apere fun wa nipa ti tele. It's a challenge for you and for me, how faithful are we? O je ipenija fun iwa ati emi bawo la se je olooto si in consecration ninu ijowa re, in the commission God has given to us, ninu ise iranse ti Olorun fi fun wa, how faithful are we? Bawo ni a se je olooto si in the time of affliction, ni akoko iponju, how faithful are we? Bawo ni a se je olooto si in giving the word of God to the people of God, nipa sisoro Olorun fun awon eniyan Olorun, how faithful are we? Bawo la se je olooto si in leadership and training other people who are coming from behind us, so that they by the grace of God they'll be able to pick up the baton and run the race that is set before them. Nipa jiji adari lati pese awon ti o di adari lola sile to ba le je pe awon na yo gba eje are ti ansa lati de reje wa dopin. Bawo ni a se je olooto si eleyi? Numbers chapter 12 verse 7. Numeri ori kejila ese ikeje. Numbers 12 verse 7. Numeri ori kejila ese ikeje. My servant Moses is not so, who is faithful in all mine house. Mose iranse mi ko ri be olooto ni ninu gbogbo ile mi. That's the testimony of God concerning Moses. Eleyi ni eri ti Olorun je nipa Mose. I pray that will be testimony of God concerning you. Mo ngba adura pe Olorun yo je iru eri be fun won. Exodus chapter 40 verse 16. Exodus ori ogoji ese ikerindinlogun. Thus did Moses according to all that the Lord commanded him, so did he. Bẹ́ẹ̀ni Moses ṣe gẹ́gẹ́ bí èyí tí Olúwa pa láṣẹ fún un, bẹ́ẹ̀ ni ó ṣe. He was faithful by the grace of God. We too, we can be faithful. Ó jẹ́ olóòótọ́ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, àwa pẹ̀lú lè jẹ́ olóòótọ́. Now we come to point number 4. Àwa wá sí kókó kẹrin báyìí. He's now addressing the message to the believers. Ó wá ń darí ìwàásù náà sí àwọn onígbàgbọ́. And he's talking about the necessity of enduring till the end. Ó wá ń sọ nípa ẹ̀sẹ̀ pàtàkì pé fífi orí títí dídópin. In Hebrews chapter 3 and verse 6. Nínú Hebrews orí kẹta ẹsẹ̀ ìkẹfà. But Christ as a son over his own house. Ṣùgbọ́n Kristi bí ọmọ lórí ilé rẹ̀. Now can you notice something between Moses and Christ again? Ó wá tún lè kíyèsí nǹkan kan lá nípa Moses àti Kristi lẹ́ẹ̀kan sí. If you look at verse 5. Tó bá wo ẹsẹ̀ ìkarùn-ún. Moses verily was faithful in his house as a servant. Mose ni tutọ sise olooto ninu gbogbo ile re bi iranse. As a servant. Bi iranse. In verse 6. Ni ese ikefa. For Christ as a son over his own house. Ṣùgbọ́n Kristi bí ọmọ lórí ilé rẹ̀. Is a comparison between the servant and the son. Nínú àfiwé láàrin ìránṣẹ́ àti ọmọ. And the son is greater than the servant. Ọmọ ó ga lọ́lá.
The servant in the house is there not permanently but temporarily. But the son is there permanently. The servant does not inherit the house, but the son inherits that house. The servant may have delegated authority for a moment, but the son has absolute authority. He's still telling us about the superiority of Christ over Moses. Christ has a son over his own house, Moses has a servant within the household. Now in verse 6, whose house are we? We are the temple of God, the temple of the Holy Ghost, the temple of Jesus Christ. Whose house are we? We are the household of faith. We are the family of God. We are the brethren of Christ. He has pointed to the believers, these are my brothers and sisters and mothers who hear the word of God and keep the word of God. Now, there is a condition. Whose house we are. If we hold fast. If we let go. If we lose Christ, if we push away Christ, if we depart from Christ, if we're not embracing Christ again, if our faith doesn't hold him, if our love doesn't embrace him, if our obedience doesn't stand on his word, if we let go, if we let our death loose and just do as we please. If we don't hold on to him anymore, we will not be part of that house again. Whose house are we if we hold fast? We hold fast the confidence and the rejoicing of the hope firm unto the end. It means that we're going to keep on believing on the Lord, living for the Lord, following the Lord. We're going to remain steadfast in the faith if we want to continue with the Lord. Some people tell us once you are born again, you are born again. Once you are part of the household of faith, you are always part of the household of faith. Once Jesus has counted you as part of his people and he says you are my brethren, forever, whatever you do, they say you will always be part of the brethren. The They say you may let go, you may lose him, you may push him away, you may not be holding on to him, but once you are a believer, always a believer. They say you may even go back to the devil, be joined back to the devil, be joined back one flesh to the prostitutes and harlots and everyone. That it doesn't matter, you have always believed, you'll always be a believer. The Bible says they are deceiving you. Whose house are we if we hold fast the confidence and the rejoicing of the hope firm unto the end? Ile eni ti awa se bi awa ba di igbekele ati isogo ireti wa musisin. We need to listen to Jesus Christ himself. He is the one we need to hold on to. John chapter 8 verse 31. Then said Jesus unto those Jews which believed on him,
if ye continue in my word, then are ye my disciples indeed. Nítorí náà, Jésù wí fún àwọn Júù tí ó gbàgbọ́ pé bí ẹ̀yin bá dúró nínú ọ̀rọ̀ mi, nígbà náà ni ẹ̀yin jẹ́ ọmọ ẹ̀yin mi nítòótọ́. Listen to Jesus, hold on fast, continue in the word of God, then are ye my disciples indeed. Tẹ́tí sí Jésù, ìwọ dì í mú ṣinṣin, nígbà tó bá di ọ̀rẹ́ rẹ̀ mú, nígbà náà ló tó jẹ́ ọmọ ẹ̀yin rẹ̀ nítòótọ́. Matthew chapter 10 verse 22. Mátí orí kẹwàá ẹsẹ̀ ìkejìlélógún. And ye shall be hated of all men for my name's sake, but he that endureth to the end shall be saved. Gbogbo ènìyàn yóò sì kórìíra yín nítorí orúkọ mi, ṣùgbọ́n ẹni tí ó bá forí tì í títí dé òpin, òun náà ni a ó gbàlà. Those are the words of Jesus Christ. Àwọn ọ̀rọ̀ tó tẹnu Jésù Olúwa jáde lòyìn. And he's still speaking to us today. Títí dòní olónìí ló sì ń bá wa sọ̀rọ̀. Matthew chapter 24 verse 14. Mátí orí kẹrìnlélógún ẹsẹ̀ ìkẹrìnlá. And this gospel of the kingdom shall be preached in all the world for a witness unto all nations, then shall the end come. That's verse 14. Ẹsẹ̀ ìkẹrìnlá, a ó sì wá sí ìrere ìjọba yìí ní gbogbo ayé láti ṣe ẹ̀rí fún gbogbo orílẹ̀-èdè, nígbà náà ni òpin yóò sì dé. Now let me read from verse 12. Jẹ́ kí n wá kà láti ẹsẹ̀ ìkejì. Because iniquity shall abound, the love of many shall wax cold. Àti nítorí ẹsẹ̀ yóò di púpọ̀, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò sì di tútù. He's telling us there are people, there will be people that loved him fervently before. Ó sọ wípé àwọn kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ràn òun lọ́pọ̀lọpọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. But in the passage of time. Ṣùgbọ́n bí ọjọ́ ṣe ń ré kọjá. In the process of time. Bí ìgbà ṣe ń kọjá. Iniquity will be abounding. Nígbà tí ẹsẹ̀ yóò di púpọ̀. The love of many will wax cold. Ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò di tútù. And then he now tells us. Ó wá sọ fún wa nígbà náà. In verse 13. Ní ẹsẹ̀ ìkẹtàlá. But he that shall endure unto the end, the same shall be saved. Ṣùgbọ́n ẹni tí ó bá forí tì í títí dé òpin, òun náà ni a ó gbàlà. Those are the words of Jesus Christ. Eléyìí ni àwọn ọ̀rọ̀ Jésù Kristì. In Revelation chapter 2. Ìwé ìfihàn orí kejì. Revelation chapter 2. Ìfihàn orí kejì. From verse 25. Láti ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. But that which ye have already, hold fast till I come. Ṣùgbọ́n èyí tí ẹ̀yin ní, tí ẹ̀yin ní ni, ẹ dì í mú ṣinṣin títí èmi ó fi dé. And he that overcometh and keepeth my work, not word, work, the responsibility, the assignment that God has given you, keepeth my works unto the end, him will I give power over the nations. Ẹni tí ó bá sì ṣẹ́gun àti ẹni tí ó bá ń pa iṣẹ́ mi mọ́, kì í ṣe ọ̀rọ̀ rẹ̀ o. Ojúṣe àti iṣẹ́ tí Ọlọ́run fi lé ẹ lọ́wọ́, ẹni tí ó bá pa iṣẹ́ mi mọ́ títí dé òpin, èmi ó fún ilé àṣẹ lórí àwọn orílẹ̀-èdè. The words of Jesus, Revelation chapter 3 verse 11. Gbọ́ ọ̀rọ̀ Jésù ní ìwé ìfihàn orí kẹta ẹsẹ̀ ìkọkànlá. Behold, I come quickly, hold fast that which thou hast, that no man take thy crown. Kíyèsí, èmi ń bọ̀ nísinsìnyí, di èyí tí ìwọ ní mo ṣinṣin, kí ẹnikẹ́ni kí ó má se gba adé rẹ. He's telling us not to give up our faith. Ó sọ wípé kí a má se sọ ìgbàgbọ́ wa nù. Not to give up our consecration. Ìfaraẹnijìn wa kí a má se jùlọ. Not to give up our loyalty. Ìjólóòtọ́ wa kí a má se sọ nù. Not to give up our faithfulness in the times of persecution, difficulty or temptation. Kí a má se sọ ìjólóòtọ́ wa nù ní àkókò ìdánwò ìyírewò àti ìdánwò. Continue. Tẹ̀síwájú. Jesus says continue. Jésù sọ pé tẹ̀síwájú. I'm coming very soon. Let's rise up and pray. You tell the Lord that by the grace of God, you too, you will be faithful. Keep looking unto Jesus Christ, the author and the finisher of our faith. He is the apostle, he is the saint one. He has declared the word of the Father unto us. He is the high priest. He is the one that is pleading for us. He is a faithful one. Faithful to the Father in all things. And we have seen the example of Moses as well. Faithful in consecration. Faithful in commitment, commission. Faithful in affliction. Faithful in the difficulty. Faithful to the word the Lord has given him. Faithful in building according to pattern.
faithful to the Lord that has appointed him. That same grace of God is available for you. Consider Christ. Ponder on Christ. Lean upon Christ. And be meditating upon Christ every time. Every time you are tempted, look at Christ. Every time there is a difficulty and you want to go back, look at Christ. We don't know when the trumpet will sound. Jesus said continue. Jesus said continue. Jesus said continue. I am coming very soon. Continue. Let no man take your crown. Be loyal and be faithful. Be consecrated and be trustworthy. The Lord has called you, remain with the Lord. Don't give any excuse. If you are looking at a man, you may backslide. If you are looking at a woman, you may backslide. If you are looking at brother so and so, sister so and so, you may backslide. If you are thinking of what they have done, what they have said, where they are going, you may backslide. If you are looking at the people that have disappointed you, you may backslide. Don't look at them. Consider Christ. Look at Christ. Think about Christ. Meditate on Christ. Let your affection be placed on Christ. Embrace Christ. Keep on to Christ. Depend upon him. Lean upon him. Look at the example of Christ. If you let go, if you let go, if you let go, and you do not depend upon him anymore, and you are not embracing him in love anymore, and you are not obeying him anymore, and you are not remaining steadfast anymore, and you are not holding to the word of the Lord anymore, and you are not holding to the work of the Lord anymore, if you are not holding on to your consecration anymore, you may not make it finally. Only he that endures to the end shall be saved. It is not what you have done in the past, it is what you do to the end. Because iniquity shall abound, the love of many shall wax cold. It is not how much you love the Lord in the past. How much do you love the Lord today? He that shall endure to the end, the same shall be saved.